Africa Content TV. Oma land barika, totara ya land barika jadi, todaso al barika bora, ton korea al barika, ton u al barika ni gugu bitubadi, nye alaji, abdawasi, Pasuma. Anfuani amiyeye mi marili ni ni oruko ile se country am sad national ati ajo Yoruba papo lagbaye anfun alaji Pasuma ni amiyeye olukorin Fuji to da ju fodun yi se mo so Yoruba yen dada to ni e koju to ni iteri baju emi ni mo aleji ya wa ambassador lekan emi na o fe so oyinbo akiyin ko rire iwa yin te nwu taraye fin feran yin olohun ni je te pada abi be ba ro ja e ba so pe oja oja o se wa e bi yan ba fe so bu o le lo le alawo ma lo le alala oja iwo mu paso agumo owo agumo owo ni ko wa wo ti shirt yen bayi wallahi awon eyan ma du ni 200,000 to ba ni kilo je wa ni lara ba wa si baba be ba ri aso e lara baba wa si mo ni albarika ni je ba inna li barakata orire ni je ba o ojo ti aburo mi so fun mi ko n lo odo won mo ni si alaji pasu si do lo asiya I'm going to go to the house. To ba je pe niyan la ni ko pick okiki o le mo kan alaji Pasuma to ba je pe nikan la ni ko pick orire o le mo kan Abdul Qadir ama yaktasu bi rahmati iman yasha olohun ne pin eni o ba si ti fun o funu eni ti o ba gba fun yo je nton maye ni ya wa kaula e je awon ota yin maye alaji Pasuma awon ota te je maye o ti to ala anu ni bus stop ni te da urunu o Beni kan ba sanu eyan tin sanu eyan o ni bi ti o se de ti o fi duro oba to ni wa lo tun ni moto mi ti o tun pe eyan de bus stop mi odo olohun ni bus stop wa nu opin si e da ma ran eyan lowo to ba de level kan ti o ni wo o to ge bayi olohun o wa coming to ba je ni tolohun fe gbe lo bi giga I'm gonna go pass my check on, break it out, yeah, all right.